Ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Yinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeréṣe dáadáa ni mo bá yín. LIZZY ANJORIN, mo rí show tó ṣe, but you know what? I still love you. Ọlọ́run rí mi wípé I love you. You see that show? Mo rí wípé ẹni tó bá wọ bàtà ló mọ bí tí bàtà ti ń tà ń lẹ́sẹ̀. And mo dẹ̀ rí a wounded person. And that is why I am putting it to you and I'm reassuring you that LIZZY Anjorin, I still love you with all my heart. However, mi ò mean harm, mo mean well ni. Mi ò dẹ̀, but if it hurts. Ẹ̀yin tèmi, Yinka TNT sọ wípé òun sì nífẹ̀ẹ́ LIZZY Anjorin despite the fact gbogbo àwọn ọ̀rọ̀ tí LIZZY ti ṣe tí ó ti sọ àti gbogbo àwọn show tó ti ṣe fún Yinka TNT. Arábìnrin yìí jáde wípé òun sì nífẹ̀ẹ́ rẹ̀ o. Ẹ̀yin yẹn wá ọ̀pọ̀rọ̀ kágbọ̀n ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àǹtí Yinka TNT tí ó sọ nínú fọ́nrán yìí. Jọ̀ọ́ má bínú àbúrò mi. You understand? Má bínú. A lot of people lè rí show yẹn pé o bú mi or o sọ̀rọ̀ o ṣe kinní kan. Yes, because mi ò sí nínú show ẹ. Mi ò dẹ̀ feel pain yẹn. Mi ì dẹ̀ mọ pain tó ń go through. Ẹni tí nǹkan bá bà ló mọ bí tí nǹkan ti bà ń lára. You understand? But however, bóyá mo kọ̀ wá overboard, bóyá mo feel wípé tí bá ṣe kinní, bóyá kí n mo rò bóyá kí n wo pé kíní yẹn mi mọ bí mo ṣe lè express ẹ nǹkan tó mú mi ṣe pé bóyá tí wọ́n bá sọ fún ẹ bóyá wàá kọ tiẹ̀ lè nítorí love náà ni nítorí care nítorí wípé ẹni téèyàn nífẹ̀ẹ́ sí pé kéèyàn kọ̀ wò pé bóyá wàhálà yẹn ti pọ̀ jù fún or something. But however, you know what? Mo fi ẹ́ lé Ọlọ́run lọ́wọ́ pé Ọlọ́run á bá mi dúró tiẹ̀ Ọlọ́run á dẹ̀ bá mi dì ẹ́ mú kò sí nǹkan kan tó máa ṣe. As a mother, I still love you. As a sister, I still love you. As a friend, I still love you. And as a godmother to your daughter, I still love you. Everything about you. Torí pé mo ti mọ̀ ẹ́, kéèyàn kankan tó mọ̀ ẹ́ ní orí ìkànnì yìí, mi ì dẹ̀ bá ibi lọ́wọ́ ẹ rí. So whatever tó bá tí wọ́n bá ní o sọ sí mi, èmi ló sọ sí. People should not use paracetamol or Panadol over my headache. I should be the one crying. And I should be the one wailing. I don't know why people are crying over nǹkan tó ṣe mí. But I know and I understand you well. I still love you. Jọ̀ọ́, ìyá mi, má bínú sí mi. Ṣùgbọ́n, má bínú sí mi. Ọlọ́run á bá mi dúró tì ẹ́. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ. My heart goes out to you. With all my love, I still love you. Peace. Alhaji. Tí nǹkan tí mo sọ náà bá bí yín nú, ó yẹ kẹ́ mọ̀ pé ọmọ tó kọ́ tó gbẹ̀kọ́ lèmi o. Èmi ò lè tójú yín mọ́lẹ̀, èmi máa ń respect ọkùnrin o. Mo máa ń respect ọkùnrin. Ẹ má bínú. You know what, LIZZY? I still love you. Má bínú.